lálàkọ̀ọ́kọ́ tó bá béèrè pé ọjọ́ wo ni singleness tó ká mi lára jù alẹ́ yìí ni àwọn òjò tí ó nà mí ní èní ìgbà tí chájà mi ṣe oríṣiríṣi tí mo wà lọ òjò tó nà mí mo tún wọra bẹ̀rẹ̀ òjò tó nà mí mo wá délé mo tún wá ń bora Allahu Akbar. ẹlẹ́kejì máa bá mi manage ariwo generator yìí. I'll make sure that I make this lecture as short as possible bismillah. إن الحمد لله نعمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أيها المستمعين الكرام السلام عليكم ورحمة الله وبركاته. adúpẹ́ fún Ọlọ́run Ọba àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aláyé lọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà ẹ̀ àti àwa mùsùlùmí tí a máa jẹ́ mùsùlùmí dédé títí di ọjọ́ ìgbéǹde àlìkìyámà. Kí Ọlọ́run Ọba ìkẹ́ àti ìgẹ̀ kó máa kakó lórí ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìwà àgbà náà mo wá kí gbogbo wa fún ìrọ̀jú àti ìpadàbọ̀ sí láti ọdídí ọlọ́jọ́ gbọgbọrọ tí a fipá gbà. Kí Ọlọ́run kó ṣàánú wa. À ń bẹ Ọlọ́run Ọba, à ń fi àsìkò yìí bẹ Ọlọ́run Ọba pé èṣù bí èèyàn bí èṣù kò ní ráyè láàrin wa o. Èyí tó bá dẹ̀ ti wà ń bẹ Ọlọ́run á bá wa yí lọ́kàn padà lágbára Ọlọ́run á bá wa tó gbogbo ibi tí oníkálukú wa bá ti ń ṣe àṣìṣe Ọlọ́run bá á forí jì wá. A wá gbà lẹ́sìn fún wa, a wá fi ṣe á jẹ́ kó ṣeé ṣe fún wa. The Vicegerent sisters Ọlọ́run á sọ di ńlá fún wa. Ó di ńlá o kò di ńlá o kò ń ṣe fún ìwúlò èmi o, fún ìwúlò ẹ̀sìn náà ní lágbára Ọlọ́run. Torí ẹ̀sìn náà la torí ẹ̀ gbé kalẹ̀ fọlọ́ wá jọ gbogbo bí tá a kù sí Ọlọ́run bá kó ṣàmójú kúrò fún wa bẹ́ẹ̀. Àti tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ padà báyìí kọ́ lọ́ má jẹ́ kó rẹ̀ wá. Kọ́ sọ pé kò ní sú mi kò ní rẹ̀ mí kọ́ lọ́ ń jọ kó má jẹ́ kí ó rẹ̀ wá. Nítorí mo wù pé ká tún padà láti rán ara wa létí. Orí tọ́pìkì yìí jẹ́ tọ́pìkì kan tó yẹ pé mi ò rò pé a lè sọ tán àbí a lè sọ jù. It can never be underemphasized, it can never be overemphasized. Pé ẹ̀dẹ̀ tí ń sọ jù no tọ́pìkì kan tó ṣe gbòógì àgá láàrin àwa mùsùlùmí tá a jẹ́ obìnrin òun ni. Torí a máa bani lọ́kàn jẹ́ tí a bá ń fẹ́ràn àwọn nǹkan yẹn kù láàrin wa. Òun náà ni mo pè ní the role of women in Islam. The role of women in Islam. Àbí ká lè sọ pé the role of sisters in Islam. Kí ni ojúṣe mi gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí sister, gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí women? Kí ni ojúṣe ti yídọ̀ gẹ́gẹ́ bí obìnrin nínú ẹ̀sìn Islam? Wọ́n jẹ́ ká mọ̀ pé a lot of assumptions and discussions surround the role of Muslim women. Láláì ní parọ́ oríṣiríṣi làwọn èèyàn ti mú wá. Obìnrin gbọ́dọ̀ ṣe lè haram ni, obìnrin lè ṣe lè halal ni, obìnrin lè ṣe lè makruh ni, obìnrin lè ṣe lè ó pọ̀. Obìnrin a ní kíní tó pọ̀ gan gidi gan nífa, a ní òfin tó pọ̀. Ṣé láti bí ìmúra láti máa bẹ̀rẹ̀ ni obìnrin ò lè wọ kíníkọ, ọkùnrin dẹ̀rẹ̀ ò lè wọ jean, ò lè wọ ṣé yín láṣẹ sọ pé it can never be overemphasized. A lot of assumptions and discussions have surrounded the role of Muslim women. Sadly, such assumptions and discussions have largely remained negative. Tabanika wo dada. Many of these assumptions, negativity ló pọ̀ jù bẹ́ẹ̀. The Muslim women is perceived as oppressed by their dictatorial fathers and husbands. Tabanika wo restrictions wà pọ̀. Láàrin àwọn ọ̀rẹ́ wa gan máa sọ pé èmi ò lè ṣe kíní kan bí èmi àti ìyàwó ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ recently. Wọ́n sọ pé èyàn kì í máa lo perfume èmi nìkan lobìnrin tó ń rí tí mi ò kí ń lo perfume kíní kan. Ṣé you get? Ó wá jẹ́ kí n look very tẹ́kẹ́ mo fẹ́ fún ní soft mind torí she was really saying it like she was making me realize like I'm doing something that is really bad. Ò ní kí n lo perfume obìnrin ní roll-on. Ṣé you get? Mi ò fi ṣe bínú actually but mo mọ̀ pé báwọn ṣe perceive ẹ̀mí but she was convincing me, not convincing this time around because my heart has begun to
get soft pé àṣẹ mi náà níwà kan ra kí tẹ̀ máa fi sábíyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣé you grab because many of our restrictions are generally perceived as ní pé ẹ̀ ń jẹ̀yà ìyà ló ń jẹ yín tẹ́ fi ń ṣe nǹkan báyìí ẹ lọ pátí ẹ lè lẹ́run ojú kẹ́kọ̀ọ́ lẹ́run ojú fọ́jọ́ kan ẹ̀ ń jẹ ìyà ṣé you get àwọn nǹkan yẹn dẹ̀rẹ́ tabaníkà wò lódì kejì àwọn gangan ló ń jẹ̀yà bẹ́ẹ̀ ni kí ló ṣe obìnrin tó lè fọ ara ẹ̀ mọ́ tó lè wẹ̀ lẹ́ẹ̀mejì tó bá wẹ̀ lẹ́ẹ̀mejì tó bá fọ ara ẹ̀ mọ́ ayé ò lè rìn kí ló ní ìdúró lọ fún mi ò sọ pé kẹ́ máa lo roll on wo I'm just saying it is restricted for we Muslims to use it kò sí àdàpè ń bẹ̀ up to this moment mi ò lò mi ò sọ pé mo perfect mi ò sọ pé mi ò lè lò lọ́la mi ò mọ kọ́lọ́ ń jọ kó má fi sí mi lọ́kàn but mi ò kí ń lò nítorí pé ìbẹ̀rù náà ni ìbẹ̀rù ẹ̀sìn náà ṣùtì ẹ̀yẹn so restrictions yẹn pọ̀ lóríṣiríṣi alájà ẹ̀ tún wọ ilé ìpapọ̀ mọ́ ilé ẹ máa wọ skirt ẹ tún máa wọ leggings ẹ ṣe ti bá gbọ́kadà ṣe yẹn àwọn restrictions yẹn it is perceived in the community as being negative. This lecture is now attempt to examine the role of women in Islam. We will also explore the kinds of variations from country to country regarding the role of women. Tí ayé bá gbà wá, a máa ṣe gbogbo yẹn. It is very important. Ó ṣe kókó ká assess pé kí ni role of àwa obìnrin nínú Islam. Since tó yẹ pé there is misconceptions, especially by the non-Muslims. The Islamic religion wants to already define or outline the role of women in Islam, whereas the Islamic society relegates the role of a woman to the public sphere. On the other hand, the role of a Muslim woman largely remains a private matter. A primary responsibility to be a dutiful wife, male responsibility gbogbo wa lè parọ́ fúnra wa is to be a dutiful wife. Tí níyàwó sí o. You have to have it at the at the back of your mind. That one day you be a dutiful wife to your husband. You will ensure that the proper upbringing of your children on halal feeding. Nínú ẹ̀sìn, ó ṣe kókó. Nínú conventional world, ó ṣe kókó. The women we are regarded as a vital element of the family because we do not only take care of the child, but we also ensure that the children remains united together. We encourage women to undergo all their duties with enthusiasm and devotion. Obìnrin ò kí ń ṣe obìnrin gidi kò kí ń ṣe ìmẹ́lẹ́. Obìnrin gidi ní bá nídìí ọ̀lẹ. Obìnrin gidi ó máa jẹ́ akíkanjú. Ṣé rí lóòótọ́ kò sí ọ̀nà tó yóò wá lè fi gbà jẹ́ akíkanjú tiẹ̀ o. Obìnrin tó yẹ pé ọkọ ẹ̀ ló ń ṣe iṣẹ́ ìta tó yẹ pé òun kàn ń tọ́jú ọmọ iṣẹ́ gidi náà ló ń ṣe. Obìnrin míì pẹ̀lú pé kò tún ṣiṣẹ́ ọmọ kò tún ṣiṣẹ́ ìta á tún tọ́mọ tì. Obìnrin gidi kò kí máa ń gbàgbé ojúṣe. The Quran holds women who take good care of their husband property and young ones in high esteem. Ọlọ́run bá pọ́n irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn Ọlọ́run bá pọ́n wọn lé gidi gan. Mo dẹ̀ wò pé ìyọ́nú Ọlọ́run bá ó tó ní nǹkan tí ẹnì kọ̀ọ̀kan wá máa bá. Tàbá ní ká lọ síwájú, they are also allowed to engage in politics, to exercise votes, to manage our own businesses, to partake in gainful employment. Oh la la. Muslim woman, don't allow anybody to dogmatize you. Don't allow anybody to fool you. You have your rights, the same rights that every man has. You barely just have some restrictions, but you have the same rights. Muslim women in the community, you must be felt. Muslim women in your school, you must be felt. Muslim women in your places of work, you must be felt. Muslim women anywhere you are, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé alájà kìíní kan wà ń bí ní parọ́ aláwọn obìnrin bẹ́ẹ̀ yẹn ní community wa tó yẹ pé ẹlòmíì gan tó yẹ pé mọ́mì wa ò lè ṣe kó má sọ̀rọ̀ ẹ̀ ń bí iṣẹ́ alájà kìíní kan ṣe kìíní kan tó yẹ pé látara kìíní impact to make ká wá padà sí level wa láàrin ọ̀rẹ́ wa fúnra wa ká wòra wa ó bèèmí fúnra mi tí a jọ ń sọ̀rọ̀ yìí impact mélòó lẹ́nì kọ̀ọ̀kan wá make láàrin ara wa wàláhì ṣe iṣẹ́ kankan gbogbo ọ̀rẹ́ wa bá a ṣe bá wọn náà lọ ṣiṣẹ́ wa Islam kankan ni wọn kò increase àwọn òbí wọn gan wọn kọ̀ wọ́n pé ó kí à ń bàlájà ni wọn ò mọ kókó. As a Muslim women we must be felt láàrin class yẹn
Muslim women ò kí ń jẹ́ olódo. Kò ṣe pé wọ́n ní Muslim women tó wọ́n máa béèrè question ó dẹ̀ mọ́ wá ń ṣe ojú ń tiẹ̀. Dìde sókè, tó bá dìde sókè ẹni tí ó mú ẹrí á ní alájà yẹn ẹ sọ̀rọ̀. You have represented Islam in that way. Muslim women, you have to be vibrant. You have to be impacting in every situation you find yourself. I don't want this thing to be too long, but this will be just like bí ìtanijí fún gbogbo wa tá a ti sùn, gbogbo wa pátápátá la ti sùn. Ẹ jẹ́ ká jí ká dìde, kò tí pẹ́ jù fún gbogbo wa láti dìde. Kò ń ṣe pé ọkùnrin nìkan ni ká máa lé kiri o. Muslim women, you have to represent Islam positively wherever you find yourself. You have to represent Islam wherever you are. Muslim women, take positions in your schools. Take positions. Bí mo tún ṣe ya ọ̀lẹ tó mo mọ̀ pé fúnra mi mo ya ọ̀lẹ. When I resumed to school, I resumed with goals. I set the goals for myself. I want to go and lead, and alhamdulillah. Lóòótọ́ mi ò gbé jù leadership yẹn mi ò gbé jù torí pé ẹ̀rù education mi náà bá mi. I want to balance between it. Bọ̀ọ̀lẹ́ ló ṣì ń pa mí. Nígbà tí mo dé school, first thing tí mo kọ́kọ́ ṣe mo make sure pé mo jẹ́ assistant class HOC. DC I'm still the assistant HOC. Jọ nígbà tí Muslim jẹ́ assistant HOC ṣé bóyá HOC tó jẹ́ Christian á make decision kan á fẹ́ pa irun lára mi ò ní dìde pa láyé ṣó gbádùn. That is why we have to take positions. That's why we have to speak wherever we are. After that, I joined the SUG. I didn't want to join the too much SUG torí mo like ma forí ara mi pamọ́ gan-an ni fa. But nítorí goal tí mo set mi ò lè forí pamọ́ jù. Mo join college SUG. College SUG, honorable, you would work with the school, the main school SUG too. From there, èmi nìkan làlájà fa. Ní gbogbo wa èmi nìkan làlájà no àwa méjì. Ṣá pé méjì ṣá ń pè mí nìkan ni. Ṣé mo pé táwọn Yorùbá ń kọjá tó bá rí wa tá ń gyrate alájà yẹn ni ó ti represent Islam ní aládé àbí nǹkan burúkú mi tẹ́lómi gan ṣe nìkan ó ju nǹkan tá à ń sọ yìí lọ tó yẹ pé wọ́n sọ pé àwọn alájà yẹn ló ń ṣe kíní kan wọn náà ṣe jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tara tiẹ̀ máa sọ pé àwọn alájà yẹn ló ń ṣe dáadáa yẹn àwọn alájà yẹn ló ń ṣe nǹkan ribiribi yẹn àwọn alájà yẹn ló ń gbé society ga kò ṣe pé ẹ̀sìn nìkan kò ṣe pé kọ̀rọ̀ gbá mọ́sálásí nìkan ló ń sọ àní jẹ́ kí wọ́n fìlì ẹ kó o kúrò ní school kọ́ mọ̀ pé ẹkùn lọ kó o kúrò ní class kọ́ mọ̀ pé mo miss ẹni láàrin ọ̀rẹ́ kó máa mọ impact láàrin family kó mọ impact ẹ ẹlòmíín nu wa àwọn àbúrò wa bóyá ń kírun bóyá kò ṣàgbà táwa gan òkì kò sí nǹkan tó kàn wá ọ̀rọ̀ igun wàláhì kọ́lọ́run bá kó jọ kó ṣe wá lẹ́ni tí ó máa wúlò tí ó máa ṣàǹfààní níbikíbi tá a bá wà kó má ṣe wá ní mùsùlùmí lásán kọ́lọ́run wá ṣe wá ní lára àwọn obìnrin tí wọ́n gbé Islam ga tàbá wo àwọn ìyá wa tàná wọ́n dìde tán ti Islam àrí jagunjagun nínú wọn àrí olùkọ́ ẹ̀sìn nínú wọn àrí dókítọ̀ ẹ̀sìn nínú wọn tó yẹ pé tó bá lójú ogun máa mú dání òun ló máa lọ treat wọn lójú ogun àwọn obìnrin tàná wọn kì í ṣọ̀lẹ bí tàwọn obìnrin tèmi kí eléyìí kó jẹ́ ìtanijí fún èmi àti ẹ̀yin wípé gẹ́gẹ́ bí mùsùlùmí obìnrin a gbọ́dọ̀ ṣe ìmẹ́lẹ́ gbogbo bíkíbi tá a bá dẹ̀wà wọ́n gbọ́dọ̀ máa fìlù wa aqulu qawli hadha astaghfirullah alayhi wa lakum subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.